ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá. èyí ni ìròyìn ojoojúmọ́ tolómìnira IYPDRY tó jáde lónìí ọjọ́ ajé ọjọ́ keje oṣù ọ̀wàrà 2024. ọlọ́run olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní 20 oṣù bélú 2022. ọlọ́run olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù igbe 2024. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà kì í ṣe ara Nàìjíríà mọ́. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá DRY ni gbogbo wọn wà. Olódùmarè tó dá wa ní ọmọ Yorùbá, Ọlọ́run tó ṣẹ̀dá wa sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá, Ọlọ́run tó dá ẹ̀jẹ̀ wa ní ẹ̀jẹ̀ ọmọ Yorùbá, ọba tó dá akọ tó dá abo sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá gangan, Ọlọ́run tó dá ilẹ̀ Yorùbá o. A bẹ̀ ẹ̀yin Ọlọ́run pẹ̀lú gbogbo agbára tẹ́ ẹ fi ń jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá máa gbé e gbà tí ìjọba, àwọn aṣojú ìjọba délé tí wọ́n á fi wọ sẹkítẹ́ríàtì, nítorí pé àwọn ọmọ aládé, àwọn ọmọ Yorùbá gangan ní ìjọba, ṣùgbọ́n àwọn aṣojú wa tí ó yẹ kó wọ sẹkítẹ́ríàtì, gbogbo agbára tẹ́yin Ọlọ́run máa lò láti fi gbé àwọn aṣojú ìjọba wa wọ sẹkítẹ́ríàtì, Ọlọ́run Olódùmarè bàbá bá wa ṣe, Olódùmarè bá wa ṣe ní kọ́kán, ọba àwọn ọba bá wa ṣe ní kọ́kán, Olódùmarè tó dá ilẹ̀ Yorùbá bá wa ṣe ní kọ́kán. ọwọ́ agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run bá wa fi gbé aṣojú ìjọba ilẹ̀ Yorùbá, bá wa fi gbé wọn wọ sẹkítẹ́ríàtì láti lè lọ láti lọ ṣe ètò ìmúṣẹ tẹ́ḿpìlẹ̀tì tí ọwọ́ màmá wa Modúpẹ́-Onítìrí gbé kalẹ̀. tẹ́ḿpìlẹ̀tì yìí gangan ni àwọn aṣojú ìjọba wa fẹ́ lọ gbé kalẹ̀ ní sẹkítẹ́ríàtì láti lọ gbé wá sí, láti lọ fi ìdí ẹ̀ múlẹ̀. gbogbo ohunkóhun tó bá máa ná ẹ̀yin Ọlọ́run láti lè jẹ́ kí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá láti lè fi gbé tẹ́ḿpìlẹ̀tì yìí kalẹ̀ gẹ́gẹ́ bí ìpìnlẹ̀ fún àwa ọmọ Yorùbá, Ọlọ́run gbogbo ohun tó bá máa ná yín, Ọlọ́run dìde kẹ́ ẹ ṣe. àwa gbàdúrà wípé gbogbo ohunkóhun tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí, Olúwa, òun gangan la fẹ́ kó fìdí múlẹ̀. ohunkóhun ò gbọ́dọ̀ yẹ tẹ́ḿpìlẹ̀tì tí màmá Modúpẹ́-Onítìrí tí ẹ fi rán màmá Modúpẹ́-Onítìrí sí wa. agbára kágbára kankan ò gbọ́dọ̀ yẹ Ọlọ́run. tá a bá wá rí ẹnikẹ́ni tó dábàá ẹ̀ tàbí tó rò lérò tàbí tó gbìyànjú ẹ̀ láti fẹ́ yí padà láti wákàtí tí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá bá ti gbé e kalẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá lóun máa yí padà, Olúwa jẹ́ kó fi ẹ̀mí ẹ̀ ṣètùtù. àwa gbàdúrà adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run wípé tẹ́ḿpìlẹ̀tì yìí ni àwọn ọmọ Yorùbá máa lò. tẹ́ḿpìlẹ̀tì yìí la máa nǹkan tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí la máa ṣe. a ò ní yí padà títí láéláé, títí táyé máa fi parẹ́. adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run pé ohunkóhun, agbára kágbára, ipákípá, ènìyàn kí ènìyàn kò ní yí ohun tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí padà. ohun tí ẹ̀yin Ọlọ́run fi rán màmá Modúpẹ́-Onítìrí sí wa
tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí la máa lò títí láéláé. Ó dàṣẹ, àṣẹ ní tèdùmàrè. Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tó bá jẹ ẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, à ń rọ gbogbo ẹ̀yin Indigenous Yoruba People IYP ti Democratic Republic of the Yorùbá DRY wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn. Àti ẹni tó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tí ó wà lọ́wọ́ yín. a fẹ́ kí àwa ọmọ Yorùbá ó mọ̀ wípé tẹlifíṣàn tí à ń lò IYP-DRY TV àti ìwé ìròyìn ojoojúmọ́ òmìnira IYP-DRY tí ọmọ Yorùbá ni o. Ọmọ Yorùbá ló ní méjèèjì, kì í ṣe fún ẹnì kankan. Ara ìgbékalẹ̀ fún ìran Yorùbá ni. Àkọ́kọ́ irú rẹ̀ sì ni ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ara ìgbésẹ̀ tí màmá wa Mọ́dúpẹ́ọlá gbé ni. Gbogbo ohun tí a bá fẹ́ gbọ́ nípa orílẹ̀-èdè wa, ibẹ̀ ni a ó ti gbọ́. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà lè lọ síbẹ̀ láti mú èyí tí ó bá wù wọ́n fún ètò wọn láti bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, nítorí pé kì í ṣe fún ẹnì kankan rárá. Ọmọ Yorùbá ló ní méjèèjì. Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o. Ṣáájú ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Ẹ má ṣe bá ọ̀tá DRY ní àjọṣepọ̀. Lábala àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni Yorùbá sísọ. Ọmọbìnrin Brigadier Nàìjíríà ti kú. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ lọ ń forúkọ sílẹ̀ pé ẹ fẹ́ di ohunkóhun ní ìlú arírèmáṣe Nàìjíríà, ìkìlọ̀ rèé fún yín o. Gbogbo ẹ̀ pátá ló ní àkọsílẹ̀, bóyá lẹ mọ̀. Ẹ má ṣe rò pé orílẹ̀-èdè Yorùbá Democratic Republic of the Yorùbá DRY kò ní mọ̀. Gbogbo ẹ̀ ní DRY máa mọ̀, nítorí pé gbogbo ìwé ẹ̀rí tí ó fi hàn pé ẹ lọ forúkọ sílẹ̀ fún ohunkóhun ní Nàìjíríà ni DRY máa gbà lọ́wọ́ Nàìjíríà. Gbogbo ìwé tó wà lọ́wọ́ wọn ni wọ́n máa kó sílẹ̀, torí àwọn náà á fẹ́ sọ pé àwọn ti ná iye owó báyìí báyìí. Wọn ò dẹ̀ lè sọ pé àwọn ná owó báyìí báyìí láì ṣe àfihàn nǹkan tí wọ́n náwó lé lórí. Ibi tí a ti máa rí orúkọ yín nìyẹn ló bá tán. Gbogbo ẹ̀yin tí ẹ lọ ń darapọ̀ mọ́ ìdánilẹ́kọ̀ọ́ tí ìjọba Nàìjíríà gbé síta tí wọ́n ní ó wà fún ẹ̀yin nọ́ọ̀sì, àgbẹ̀, onímọ̀ kọ̀ǹpútà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ní ìpínlẹ̀ Ògùn àti Èkó, tí ó sì jẹ́ pé ilẹ̀ Democratic Republic of the Yorùbá DRY ni tí kìí ṣe Nàìjíríà. Gbogbo ẹ̀yin tí ẹ lọ ń darapọ̀ mọ́ wọn pátápátá, gbogbo bí ẹ ṣe jẹ́ ni a máa rí o. Nítorí gbogbo nǹkan tó jẹ mọ́ iṣẹ́ ìjọba pátá tí Nàìjíríà ṣe ní orí ilẹ̀ DRY ni a máa gba àkọsílẹ̀ rẹ̀ lọ́wọ́ Nàìjíríà. A máa mọ̀, torí gẹ́gẹ́ bí a ti sọ, wọ́n á sọ pé àwọn ná owó lórí ètò náà. Ibi tí wọ́n bá sì ti ń ṣe àlàyé kí ni àwọn náwó lé lórí ni orúkọ yín ti máa jáde. Torí èyí, ẹ má ṣe rò pé DRY kò ní mọ̀ o. Ẹ̀yin tí ẹ lọ ń tò láti gba iṣu kan tàbí búrẹ́dì, ṣé oúnjẹ tó máa yó yín títí ayé nìyẹn? Wọ́n ń fi yín dí èpè tí wọ́n bá ń ṣe fún wọn, ẹ ò fura.
nígbà tí ẹ lọ ń tò lọ gba búrẹ́dì àti iṣu lọ́wọ́ àwọn Nàìjíríà tó ń fi ìyà jẹ yín. Ṣé oúnjẹ tí ó máa yó yín títí ayérayé nìyẹn? A tún béèrè ni o. Wọ́n ń fi yín dí èpè ní kẹ́yà mọ̀. Nǹkan tó túmọ̀ sí nìyẹn ní ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ dẹ́kun àlmájìrí ṣíṣe. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tò ìtàn àlmájìrí kiri láti ìgbà ìdìbò òṣèlú Nàìjíríà di ìsìn yìí, ẹ máa ríran wò. Àwòrán yín wà nílẹ̀ o, fídíò yín wà nílẹ̀. Ẹ yéé ṣe àlmájìrí mọ́, kí ẹ yára mọ nǹkan tí ẹ̀ ń ṣe ọmọ Yorùbá. Ẹni tó bá lọ tò ètò wèrè gba ohunkóhun ó ní àbọ̀ o. Ó ti mọ́ yín lára láti ìgbà àwọn olóṣèlú Nàìjíríà kí wọ́n máa pín oríṣiríṣi fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ lọ gba ìgbàkúgbà iṣu búrẹ́dì wọ̀nyí, ṣé ẹ ṣáà mọ̀ pé wọ́n ṣe fídíò yín? Nítorí èyí kò sí ibi tí ẹ lè sá pamọ́ sí o. Ẹ máa ríran wò. Ṣé ẹ lè mú ìyà yìí mọ́ra ni? Ìgbà mélòó ló kù tí ìjọba orílẹ̀-èdè Yorùbá máa wọnú oríkò iléeṣẹ́ ìjọba wa gbogbo tí ẹ ò wá lè mú mọ́ra? Àlmájìrí lẹ̀ ń ṣe kiri lọ́dọ̀ àwọn tí wọ́n fìyà jẹ yín. Gbogbo àmúmọ́ra tí ẹ ti ń mú ìnira wọ̀nyí mọ́ra láti iye ọjọ́ yìí, ńṣe ni ẹ dákẹ́ síbẹ̀ tí ẹ ò sọ̀rọ̀ láti ìsìn yìí lọ títí di ìjọba adelé tí wọ́n máa wọlé sínú oríkò iléeṣẹ́ ìjọba wa. Ọmọ Yorùbá kankan tí ó bá tún lọ ṣe àlmájìrí, ayé onítọ̀hún ti bàjẹ́ nìyẹn o. Kẹ́ yára gbọ́ ò láti ìsinsìnyí lọ títí di àkókò tí ìjọba adelé DRY fi máa wọ oríkò iléeṣẹ́ ìjọba wa. Ọmọ Yorùbá kankan tó bá hùwà àlmájìrí, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn o. Ṣé ò lè ní àmúmọ́ra ni? Gbogbo ìgbà tí ẹ ti ń mú ìnira yìí mọ́ra, a ti wá ní ìjọba wa nísìnyí, ẹ̀ṣẹ̀ tún lọ ń ṣe àlmájìrí lọ́dọ̀ àwọn tó kó yín sínú ìnira. Tí ó yẹ kẹ́ gbárùkù ti ìjọba adelé wa, kí ìjọba adelé wa ó wọnú oríkò iléeṣẹ́ ìjọba káàkiri ilẹ̀ DRY lókù. Kò tún yẹ mọ́ láti lọ máa tò síwájú ọ̀tá yín láti gba oúnjẹ nígbà tí ẹ mọ̀ pé a ti ní ìjọba adelé, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́. Tí ẹ bá ti lọ ń gba nǹkan lọ́wọ́ àwọn tí wọ́n fìyà jẹ yín, gbogbo èpè tí àwọn ènìyàn ń ṣẹ́ fún wọn ni ó máa dà lé yín lórí. Ètò ìdánilẹ́kọ̀ọ́ tí Nàìjíríà ní àwọn gbé kalẹ̀, ọmọ Yorùbá tó bá lọ forúkọ sílẹ̀ níbẹ̀, ní ẹ̀ ṣerú ẹ̀ mọ́. Àwọn Nàìjíríà ní tiwọn, ìjọba wọn ti rọ́ràn fún nǹkan tí wọ́n gbé síta yẹn, tí wọ́n sì ń pe ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá sí lẹ́yìn tí wọ́n mọ̀ pé Yorùbá ti kúrò ní Nàìjíríà. Ẹ̀yin tí ẹ ò kì í ṣe ọmọ Yorùbá pàápàá, ṣùgbọ́n orí ilẹ̀ Yorùbá lẹ́wà, tí ẹ sì fi orúkọ sílẹ̀ fún ohunkóhun tí Nàìjíríà gbé wá bá yín, kí ẹ mọ̀ báyìí pé ẹ ti dáràn o. Bẹ́ẹ̀ náà ni tí ẹ bá lọ gba ohunkóhun tí àwọn ti Nàìjíríà mú wá, tí ẹ lọ ń tò tí ẹ ń gba ìgbàkúgbà, ìbáà ṣe oúnjẹ tàbí ohunkóhun tó wù kó jẹ́. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀ràn ti ọmọ Yorùbá pọ̀ ju ti ẹni tí kìí ṣe Yorùbá, ṣùgbọ́n gbogbo yín ni ẹ dáràn. Lábala àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni Yorùbá sísọ. Títí láé ni àwa ìran Yorùbá yóò máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó rán ẹni bí ọkàn rẹ̀ sí wa, màmá wa ìyáàfin Mrsmudupeonitirimkoabiola, láti gbà wá lọ́wọ́ amúnisìn àti láti dá wa padà sí orírun wa. Gẹ́gẹ́ bí màmá wa Múà ṣe máa ń sọ wípé ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá DRY, èdè Yorùbá ni a ó máa sọ ní ilé-iṣẹ́, ilé ẹ̀kọ́ àti gbogbo ibi ní ilẹ̀ Yorùbá. Èyí yóò mú ẹwà èdè Yorùbá búyọ nítorí pé kò ní sí àmúlùmálà rárá bí a bá ṣe ń sọ̀rọ̀ ní èdè Yorùbá pẹ̀lú òwe àti àkànlò èdè. Èyí yóò mú kí gbólóhùn náà lóòrìn kó sì ní ìtumọ̀ kíkún. Láti kékeré ni a ó ti máa kọ́ àwọn ọmọ wa ní èdè Yorùbá. Yàtọ̀ sí òfegè Yorùbá tí à ń sọ láyé òde òní, èdè Yorùbá ni a ó fi máa kọ́ wọn ní iléèwé, yóò sì jẹ́ kí ẹ̀kọ́ náà yé wọn dáadáa. Nítorí náà, a rọ gbogbo àwọn ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People IYP, láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn adelé wa kí ẹwà àti ògo tí Olódùmarè fún ìran Yorùbá lè búyọ. Nínú ìròyìn kan tí a kà lórí ẹ̀rọ ayélujára nípa ọmọbìnrin olóògbé Brigadier Samuel Adémúlẹ́gùn tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣọlápé Adémúlẹ́gùn, tó jáde fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò nípa ìdìtẹ̀gbàjọba tó wáyé ní ọjọ́ 15 oṣù Ṣẹ́rẹ́ ẹgbàá ọdún
-34. Nígbà tí arábìnrin Ṣọlápèyí wà ní ọmọ ọdún 6, ìpànìyàn tó ṣẹlẹ̀ lójú arábìnrin yìí ní ọmọ ọdún 6 tí wọ́n pa ìyá àti bàbá rẹ̀ ní ojú rẹ̀ àti àbúrò rẹ̀ ọkùnrin ọmọ ọdún 4 kò kúrò ní ọpọlọ arábìnrin yìí títí di òní. Ìṣẹ̀lẹ̀ náà ṣe ìjàmbá púpọ̀ nínú ayé arábìnrin yìí tó fi ní láti kọ ìwé jáde lórí bí àwọn ológun ìlú agbésùmọ̀mí apanimáyọ̀dà Nàìjíríà fi pa àwọn òbí rẹ̀ méjèèjì ní ojú oorun àti àbúrò rẹ̀. Àwa ìran Yorùbá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún àánú tí a rí gbà pẹ̀lú iṣẹ́ ribiribi tí màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí-Abíọ́lá ṣe láti gbà wá kúrò lọ́wọ́ ìpakúpa tí àwọn agbésùmọ̀mí Nàìjíríà pa àwọn ọmọ ológo ilẹ̀ Yorùbá kí a lè bẹ̀rẹ̀ sí rí ògo wa lò títí ayé. Àwa Indigenous Yoruba People IYP, ẹ jẹ́ kí gbogbo wa gbárùkù ti olórí adelé àti gbogbo àwọn adelé ìpínlẹ̀ méjèèje láti lè tètè bẹ̀rẹ̀ sí jẹ ìgbádùn ohun mèremère tí Olódùmarè yọ̀ǹda fún àwọn baba ńlá wa lórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá DRY. Ìròyìn kan tí a rí lórí ayélujára Instagram tí ó wá tọ́ka sí ibi tí ọ̀rọ̀ náà ti jẹyọ lórí X, ìkànnì @winexviv, ni a ti rí i pé àwọn ọmọ ilé ẹ̀kọ́ girama ní ìlú Arírèmáṣe Nàìjíríà, èyí tí ìjọba gbésùmọ̀mí wọn fi àìnítìjú fi ipá dúró lórí ilẹ̀ wa ní Democratic Republic of the Yorùbá DRY. Àwọn ọmọ wọ̀nyí tí wọ́n wà ní ìpele kìíní tí Nàìjíríà ń pè ní JS1 ní ìlú wọn lọ́hùn-ún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ́ wọn ní ẹ̀kọ́ bí wọ́n ṣe lè ṣẹ́ oyún, tí wọ́n sì ń ṣe ìdánwò lé lórí bí wọ́n ṣe ń béèrè ìbéèrè lórí ìfètòsọ́mọ bíbí àti oyún ṣíṣẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣèdánwò lórí kí ni àǹfààní ìgbaninímọ̀ràn nípa oyún ní ikùn ọmọ tí kò tíì pé 20 ọdún. Lóòótọ́ àti lódodo, irú ẹ̀kọ́ báyìí gbé ojú síta gẹ́gẹ́ bí ẹ̀kọ́ sáyẹ́ǹsì, ṣùgbọ́n ẹni tí ó bá wo bí wọ́n ṣe béèrè àwọn ìbéèrè wọ̀nyẹn dáadáa á mọ̀ pé ẹ̀kọ́ tó fara pamọ́ sábẹ́ sáyẹ́ǹsì ni, ṣùgbọ́n tí ó jẹ́ èyí tí ó fẹ́ kí àwọn ọmọ tí ọjọ́ orí ẹlòmíì nínú wọn kò tíì pé ọdún 10 pàápàá kí wọ́n má ṣe mọ ẹ̀kọ́ ilé nípa ìbálòpọ̀, ìṣẹ́yún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀nà tí wọ́n fi gbé ẹ̀kọ́ àti àwọn ìbéèrè náà kalẹ̀ jẹ́ èyí tí ó kàn jẹ́ sáyẹ́ǹsì, ṣùgbọ́n tí ó fi ọmọ kékeré sílẹ̀ láti máa rò pé òun lè ní ìbálòpọ̀ nígbàkúgbà tí ara òun bá dìde, àti pé tí oyún bá dé òun lè ṣẹ́ tí òun kò bá fẹ́ bí ọmọ náà. Kìkìdá kí òun kàn sáà ti gba àmọ̀ràn kí ìṣẹ́yún náà má ṣe mú ewu dání ni. Ọ̀pọ̀lọpọ̀ ni ohun tí àwọn akẹ́kọ̀ọ́ fásitì tí wọ́n ń kọ́ṣẹ́ ìṣègùn lè mọ̀, ṣùgbọ́n tí ó jẹ́ pé wọ́n ti ní ẹ̀kọ́ ilé tẹ́lẹ̀ láti mọ̀ pé bí sáyẹ́ǹsì bá gbé kalẹ̀ bẹ́ẹ̀ kò túmọ̀ sí pé bẹ́ẹ̀ ni ọmọlúàbí ṣe máa ṣe tirẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n ṣì wà ní ìpele kékeré tí ọjọ́ orí wọn ti dàbí ọdún 10 kì í ṣe ẹni tí à ń kọ́ ní irú sáyẹ́ǹsì tí kò mú ọpọlọ ọmọlúàbí dání. A mọ̀ dájú pé àwọn alágbàáyé tí wọ́n fẹ́ dín iye ènìyàn tí ó wà ní ayé yìí kù ni wọ́n wà nídìí kí wọ́n máa ṣe irú nǹkan báwọn yìí. Wọ́n fẹ́ kí àwọn ọmọdé ó ti ní nínú ọpọlọ wọn pé oyún ṣíṣẹ́ nígbàkúgbà kì í ṣe ohun bàbàrà. Ọ̀nà pé kí ọmọ bíbí lè dínkù ni wọ́n fi ń kọ́ àwọn ọmọdé ní eléyìí. Èyí á wá túbọ̀ ran ète àwọn alágbàáyé wọ̀nyẹn lọ́wọ́ láti rí pé ènìyàn dínkù ní ayé. Yàtọ̀ sí èyí, àwọn amúnisìn tí wọ́n ń sọ fún Arírèmáṣe Nàìjíríà láti má fi làákàyè, ọmọlúàbí àti ìwà ológo sí nǹkan báwọn yìí ń ṣe bẹ́ẹ̀ torí kí wọ́n lè mú aláwọ̀ dúdú kúrò nínú ìgbé ayé rere èyí tí ó jẹ́ igi lẹ́yìn ọgbà adúláwọ̀. Ṣe àrántí bí òyìnbó amúnisìn kan ní igba ọdún ó dín 11 sẹ́yìn tí ó sọ pé tí òyìnbó bá fẹ́ borí aláwọ̀ dúdú, wọ́n ní láti mú aláwọ̀ dúdú balẹ̀ kúrò ní jíjẹ́ ẹni ẹ̀mí tí a jẹ́ ẹni ẹ̀mí, àti kúrò ní àṣà àti ẹ̀kọ́ àdáyébá wa. Ṣe àrántí pé ó sọ
ó ní òun ti káàkiri áfíríkà òun ò sì tí ì rí ẹni bẹ́ẹ̀ ní àgbáyé tó ní ìwà rere bíi ti aláwọ̀ dúdú. ọ̀nà kí wọ́n lè túbọ̀ gba ìwà rere lọ́wọ́ àwọn aríremọ́ṣe nàìjíríà ni wọ́n fi ń kọ́ ẹ̀kọ́ tí ọmọ kékeré á fi rò pé ṣèbí sáyẹ́ǹsì ni, kò sí bàbàrà nínú pé òun lóyún lọ́mọdé tàbí pé òun ṣẹ́ oyún náà, yàtọ̀ sí pé àwọn amúnisìn wọ̀nyí tilẹ̀ fẹ́ dín iye ènìyàn kù. kò sí èyí tí ó kàn wá níbẹ̀ bí kì í ṣe ti jíjẹ gàba tí wọ́n jẹ gàba sórí ilẹ̀ wa, èyí tí ó túmọ̀ sí pé irúfẹ́ nǹkan wọ̀nyí náà ni atẹ́gùn rẹ̀ máa fẹ́ sí ojúlówó ọmọ ìbílẹ̀ yorùbá, indigenous yorùbá people IYP. irú iṣẹ́ tí àwọn amúnisìn ń ṣe ní ìlú nàìjíríà nìyẹn o, tí àwọn tí ó pera wọn ní àgbààgbà òfò àti tí wọ́n pera wọn ní ọba ń ṣe gọ̀ṣúgọ̀ṣú tẹ̀lé torí owó tí kò tó nǹkan. ara nǹkan tí màmá wa ń sọ nìyí, ìyáàfin mrsmudupeonitirimkoabiola, pé a ò gbọ́dọ̀ gbà kí àwọn amúnisìn ó dín wa kù ní iye, torí ohun tí wọ́n ń fẹ́ gan-an nìyẹn. màmá tilẹ̀ ní àṣìmọ́ bímọ sí, kì í ṣe pé a máa ṣẹ́yún. a dúpẹ́ pé olódùmarè ti yọ wá pátápátá kúrò nínú oko ẹrú nàìjíríà àti àwọn amúnisìn wọ̀nyí nípasẹ̀ màmá wa Moa. gẹ́gẹ́ bí màmá wa ṣe máa ń sọ pé ní déédé ìgbà yìí, ní déédé àsìkò yìí ni kí àwa ọmọ yorùbá ó padà sí orísun wa. bẹ́ẹ̀ náà ni àwọn amúnisìn wọ̀nyí ti mú àwọn aríremọ́ṣe àti ìlú ajẹgàba nàìjíríà yìí láti fi sínú òfin wọn pé ẹ̀yà ara àwọn ọmọ nàìjíríà ọ̀hún kì í ṣe tiwọn. ìgbàkúgbà ni dókítà ní ilé ìwòsàn lè yọ ẹ̀yà ara ẹnikẹ́ni láìsí àṣẹ ẹni náà tí ẹni ọ̀hún kò tilẹ̀ ní mọ̀. àwọn tí wọ́n pera wọn ní ọba òfò tí wọ́n fẹ́ kí ìran ọmọ aládé máa tẹ̀lé orí burúkú nàìjíríà ọ̀hún sì jókòó síbẹ̀, wọ́n káwọ́ gbéra láì sọ pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. ṣùgbọ́n àwa ti lọ ní tiwa, a ò sí nínú nàìjíríà mọ́. bẹ́ẹ̀ ni a ò ní ọba ní Democratic Republic of the Yorùbá DRY. àwọn tí wọ́n pera wọn ní olówó nílẹ̀ yorùbá náà, wọ́n lajú lamú wọn sílẹ̀ kí wọ́n máa yọ ẹ̀yà ara ọmọ ènìyàn, kí wọ́n sì máa kọ́ àwọn ọmọdé bí wọ́n ṣe ń ṣẹ́yún láì fi ẹ̀kọ́ ọmọlúàbí sí, ṣùgbọ́n tí wọ́n kàn kọ́ wọn lọ́nà tí a fi dàbí pé nǹkan tí wọ́n lè ṣe ni, pé kò sí bàbàrà kankan níbẹ̀, kí wọ́n ṣáà ti gba ìmọ̀ràn bí wọ́n á ṣe ṣe tí kò ní mú ìpalára dání. bẹ́ẹ̀ làwọn tó pera wọn ní àgbààgbà àti àwọn òbí pàápàá ní ilẹ̀ yorùbá lajú sílẹ̀ kí nǹkan wọ̀nyí máa wáyé. tó bá jẹ́ pé gbogbo àwọn àgbà òfò tó lajú lamú sílẹ̀ wọ̀nyí faramọ́ dídádúró orílẹ̀-èdè wa DRY ni, à á sọ pé DRY ni wọ́n gbárùkù tì, tí wọn ò fi sọ̀rọ̀ nípa kí ló ń lọ ní ìlú agbésùmọ̀mí nàìjíríà. ṣùgbọ́n àwọn tí ó jẹ́ pé nàìjíríà ni wọ́n tò sí lẹ́yìn ni wọ́n. síbẹ̀ tí irú nǹkan burúkú báwọn yìí ń ṣẹlẹ̀ tí wọ́n dákẹ́. ṣùgbọ́n àwa DRY ti lọ ní tiwa, kò dá wa dúró. a kàn ń sọ àwọn nǹkan wọ̀nyí láti gbé ojú òtítọ́ síta pé àgbà òfò ọ̀bàyéjẹ́ tó pera rẹ̀ lọ́ba, olówó àdánù, ẹlẹ́tẹ̀ẹ́ tó pera rẹ̀ ní elite ní gbogbo àwọn rádaràda wọ̀nyí. àwa ti lọ ní tiwa. àwọn òbí rádaràda tí wọn kì í wo nǹkan tí wọ́n ń kọ́ àwọn ọmọ wọn ní ilé ìwé, àwọn náà wà lára àwọn olófò wọ̀nyí. tí àwọn àgbà ìyà gbogbo wọ̀nyí bá fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú DRY lábẹ́ ìtọ̀nà àlàkalẹ̀ tí olódùmarè gbé fún ìran yorùbá nípasẹ̀ màmá wa Moa, kí wọ́n sì gbárùkù ti ìjọba adélé wa ni, àbá ti ṣíra lé nàìjíríà tó ń jẹ gàba lé wa lórí yìí kúrò ní ilẹ̀ wa. gbogbo nǹkan rádaràda tí nàìjíríà ń ṣe ìbámá ti ta bá wa rárá, nítorí pé jíjẹ gàba wọn yìí ni gbogbo nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ ní nàìjíríà wọn òun ṣe ń ta bá ọmọ yorùbá. kò yí ìjọba DRY padà o, ìjọba orílẹ̀-èdè yorùbá wa yìí dúró gbọ̀ngbọ̀n. ṣùgbọ́n jíjẹ gàba nàìjíríà ń jẹ́ kí ìbàjẹ́ wọn ní nàìjíríà ó fi ara yí ọmọ yorùbá tó wà lórí ilẹ̀ DRY níbi tí agbésùmọ̀mí nàìjíríà jẹ gàba sí. bí ọ̀rọ̀ ṣe rí gan-an nìyẹn. lójú ayé ẹ̀yin tí ẹ pera yín ní àgbààgbà àti elite wọ̀nyí, nàìjíríà ń fi ipá dúró lórí orílẹ̀-èdè yorùbá. wọ́n ń kọ́ àwọn ọmọ wa ní ìkọ́kúkọ́, wọ́n ń yọ ẹ̀yà ara àwọn ènìyàn, ẹ sì jókòó síbẹ̀ bí olúndù. ẹ pa ọwọ́ pọ̀ pẹ̀lú ìjọba nàìjíríà láti máa ba ilẹ̀ yorùbá jẹ́. èyí tí ẹ bá gbárùkù ti ìjọba adélé orílẹ̀-èdè yorùbá kí wọ́n lè ṣe kíá wọ inú oríkò iléeṣẹ́ ìjọba gbogbo káàkiri ilẹ̀ yorùbá, kí ìṣèjọba ìgbáyégbádùn ti DRY ó lè ní ipa tààrà ní ilẹ̀ yorùbá láìsí ìjẹgàba agbésùmọ̀mí nàìjíríà.
ẹ̀yin àgbà òfò wọ̀nyí ẹ ṣe é dáadáa o, ẹ gbádùn rárá. ṣé lórí owó tí wọ́n ń fún yín yìí náà èló lowó ọ̀hún o. ẹ̀yin ọmọ iléèwé JS1 ti nàìjíríà tí wọ́n ń kọ́ nípa oyún ṣíṣẹ́, ṣé ẹ ti bẹ̀rẹ̀ sí kọ́ṣẹ́ oníṣègùn ni tí wọ́n fi ń fi àwòrán bí wọ́n ṣe ń ṣe oyún kọ́ yín? wọn ò fẹ́ kí ẹ bímọ ni o, wọ́n fẹ́ kí ẹ tètè bẹ̀rẹ̀ sí lóyún kí ẹ dẹ̀ máa ṣẹ́ oyún náà léraléra. ẹ sì rò pé ohun tí wọ́n ń kọ́ yín níléèwé ni ẹ ń ṣe àmúlò rẹ̀, láì mọ̀ pé wọ́n fi ọgbọ́n mú yín kí ẹ má ṣe bímọ títí tí ẹ ò ní fi ní àrọ́mọdọ́mọ tiyín nílé ayé. ohun tí wọ́n ń fi kọ́ yín nìyẹn o, bí ẹ ṣe máa fi ọwọ́ ara yín sọ ara yín di aláìlọ́mọ nílé ayé. wọ́n fẹ́ pa ìran yín run ni o, ẹ má ṣe bá wọn lọ́wọ́ sí i. kéré o bóyá o ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kéré o. kí a tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. ẹ má ṣe bá ọ̀tá DRY ní àjọṣepọ̀. lábẹ́ àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a gbé yẹ̀wò lónìí ni Yorùbá sísọ. ọmọbìnrin Brigadier. Nàìjíríà ti kú. ẹ kú ìkàlẹ̀, ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa. Ìròyìn Yorùbá.